Ìyanu. Ó yá ka Ìyanu. Bàbá. Ó yá ka oye oṣù tó wà nínú ọdún fún wa. Mo ti bọ́ ṣẹ́wẹ́. Ìgbẹ́ ẹ̀bìbí òkòjú. Àgẹ́ mọ ogún wẹ̀wẹ́. Wà bẹ́. Wọ́n bẹ́. Ó yá tún kà lẹ́ẹ̀kan sí. Mo ti bọ́. Ó yá kà lẹ́ẹ̀kan sí. Ṣẹ́wẹ́. Ẹ̀rẹ̀nà. Ìgbẹ́ ẹ̀bìbí òkòjú. Àgẹ́ ogún wẹ̀wẹ́. Pàtẹ́wọ́ fún rẹ. Pàtẹ́wọ́ fún rẹ. Ọwọ́ ẹ̀ ó ṣe kí ni? Òtútù. Òtútù. Báwo ló ṣe máa sọ? Ọwọ́ mi òtútù.